àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamaldeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Assalamu alaikum gbogbo mùsùlùmí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń díẹ̀ ká lè bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀. níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó ń jàrán kan Mákà Mádínà. ẹkú tìmọ̀tiwa níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa, ilégbé rọrùn ní Mákà àti Mádínà, ọkọ̀ lọ́yẹ lóòrèkóòrè, síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀, oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀, ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà. mélòó la fẹ́ kàlẹ́ yà dípèlé ẹ wá gbọ́ o. umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10. ẹ̀yà lọ fún kọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island, tàbí kẹ́ ẹ pé Amir Kamaldeen Àjàlá sórí 08023364653. ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. hajj Masrur làwọn ń bá lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò wúlò. Tani ó po Olúwa lẹ́jọ́. Tàbá wáyé tá ń mutí. Tani ó po Olúwa lẹ́jọ́. Tàbá wáyé tá ń mugbó. Tani ó po Olúwa lẹ́jọ́. Tàbá wáyé tá ń ṣẹbọ. Tani ó po Olúwa lẹ́jọ́. A dúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò lẹ́sìn. Tani ó po Olúwa lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal Qur'ani tusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakum minkum ummatun yadkhuluna ila al-khairi wayanhauna anil munkar wa ulaika humul muflihun. adúpẹ́ fọlọ́wọ́n bá Allah tó ní ká tún padà wá sójú ìwòran yín ní àárọ̀ yìí lórí ètò yín ètò ẹ̀sìn wọlé ọlá kílódé fi ń pè ní wọlé ọlá náà ni pé a gbé lórí ọ̀rọ̀ Ànábì wa Muhammad kan tó ní man haba sunnati faqad abani kana ma ya fil janna. ọgbà jẹ́nà nílé ọlá Ànábì náà tó bá ti fẹ́ràn ṣe sí mi ó ti fẹ́ràn mi tó bá ti wá fẹ́ràn mi èmi pẹ̀lú onítọ̀ lájọ wà nínú ọgbà ìjọ́nà máa kí wọ́n da alákàyè ẹrú kí ọ̀tọ̀ ní sùn ọ̀tọ̀ ní sáláfì irọ́ náà ń pa àwọn tó ń pè ní sáláfì làwọn ẹni àkọ́kọ́ kí wọ́n dẹ̀ fi jẹ́ ní àkọ́kọ́ ni pé wọ́n ń ṣe súnà ìgbẹ́ tó bá tí wọ́n ń ṣe súnà náà pè ní sunni so kò sí yàtọ̀ kankan orúkọ akọ́ wa egocentry ni so ẹni tí wọ́n dẹ̀ pè ní sáláfì ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta yóò rí ànábì sójú yóò gba islam nígbà táwọn bí ń bẹ láyé àbí kó rí ẹni tó rí ànábì sójú bó wa tó kù à ń fi wà à ń fi ṣe sí à ń fi ń jọ sálàfí ni. So this program is based on three things: Allah's word, prophetic statement, and the view of the pious predecessor, and that's only religious sources.
Anything that is not found in the Quran, nor in the Hadith, nor in the view of the early predecessor is not accepted, because nobody can legislate in the religion of Islam without Quranic text, Hadith text, and view of the pious predecessor. Àwọn mẹ́ta tí wọ́n máa ń pàṣẹ nínú ẹ̀sìn Islam náà ni Ọlọ́run tó ní ẹ̀sìn rẹ̀, Ànábì Muhammad tó fi ẹ̀sìn náà rán, àtàwọn tí wọ́n bá Ànábì lò gbà tí Kùránì ń sọ̀kalẹ̀ lójú wọn tánàbí lè ṣe kínní tó ń túmọ̀ rẹ̀ fún wọn. Lágbára Ọlọ́run, mo sọ fún wa pé ẹni tó bá ìfẹ́ lọ sí umrah ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ ayé ìwà. Àkọ́kọ́ ni pé èyí tẹ̀ ń gbé sórí Facebook pé Ànábì tó bá sọ pé jẹ́wọ́ aláwẹ̀ máa bẹ̀rẹ̀ ó máa wà lójọ́ náà, irọ́ ni àdìsí mo dùn ní kò tí ẹ̀ sákọọ́lẹ̀ fún rárá. Ó fẹ́ wà lójọ́ náà lọ́fẹ̀ẹ́ báyìí. Kọ́ńkọ́ pé jẹ́wọ́ aláwẹ̀ máa bẹ̀rẹ̀ wà lójọ́ náà, no. It's a fabricated hadith that whoever inform others that Ramadan is going to start so date, it's going to enter paradise. No. Paradise is not so cheap like that. That you are going to enter paradise just mention the date of commencement of Ramadan. Kò sí tó jọ o. Now, ẹlẹ́ẹ̀kejì tó kọ́ ọ̀pọ̀ sọ pé wàhálà kò èyí fàlù sálíkà gádà yín láyà ṣáàlà. Ẹ má sọ pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ lọ́la àfi tọ́lọ̀ bá fẹ́. So ànúkà Islam àkímú lẹ̀ oṣù la máa ń ṣe kínni la máa ń fi mú lórí yẹn nìyẹn. So àwọn kan yìí lọ súnmúra ní March 18 wọ́n á dé ní 28 tó bá fẹ́ lọ pè mí aṣọ ètò jẹ́ àtìgbà tí ẹ máa sanwó dà. Àwọn kan náà lọ ní April 1 to April 10 àyè ìwà fún yẹn náà tó bá fẹ́ lọ. Àmọ́ ó múra ọdún Ramadan lágbára Ọlọ́run a máa lọ yẹn ní May 10 wọ́n á dé ní 25 15 days péré ni wọ́n á lọ ní May 10 wọ́n á dé ní May 25. Ìyẹn a ní Etihad airline a dẹ̀ ní Egypt airline. So tó bá fẹ́ ń bẹ̀ la máa sọ yìí price méjèèjì 50,000 ló different níbẹ̀. Àmọ́ hajj airline kan péré náà nìyẹn, then owó yẹn wá pé bíi méjì. Ẹni tó bá pẹ́ fẹ́ lọ sí normal 1,500,000, tó bá pẹ́ fẹ́ gbé wájú haram gangan 2,300,000 nìyẹn. So kọ́lọ́ba kí ó wà pẹ̀lú wa. Ẹlẹ́pẹ̀ẹ́ lórí 080-233-64653. A máa ṣí òpó sílẹ̀ lẹ́nìí láti gba ìpè ẹni tó bá fẹ́ béèrè question. So ẹlẹ́pẹ̀ẹ́ lórí nọ́mbà yẹn náà la máa fi gba call lórí 080-233-64653. You can call in if you have any question. If I don't know the question, maybe next week I'm going to answer you, because I still have a living lecturer as we have a dead one that has their own book being recorded. Aláǹfà tó ṣe tíra ìbéèrè tẹ bá béèrè ọmọ ọlọ́lẹ́ lọ gbèsè wà láwa àwọn ọlọ́ọ̀ṣẹ́ máa ṣe tẹ̀klid torí pé àná ìdíkà kì í ṣe tẹ̀klid ayé kan ló ṣe tẹ̀klid ìmọ̀ àwọn afáàyàn lájà àti èlé nìyẹn. So ìbéèrè tẹ bá béèrè tá a bá mọ̀ àwọn afáà wa ń bẹ̀ láyé ètò rẹ̀ ti kú àkọọ́lẹ̀ wà. Àmọ́ nǹkan tá a fẹ́ sọ lẹ́ni mẹ́jọ ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló máa ń ṣe àṣìṣe yẹn. So we are very sorry that we are going to concentrate today on Yoruba tribes, because majority of Yorubas, they usually made these common mistakes. Let me call it common mistakes. So bóyá torí ibi tá à ń gbé ni àbí àìmọ̀kan. So immediately ó tako akida, ó dẹ̀ tako tawhid. So we are going to base our lecture today on these 8 things that's been commonly pronounced by Yorubas. So we want them to correct that pronouncement. Àkọ́kọ́, púpọ̀ Yorùbá ló máa sọ pé Ògún ń gbọ́. Mùsùlùmí nìwọ. Ògún òòṣà ni. Wọ́n ní the God of iron. I want to swear, I'm swearing on the name of God of iron. Má fi Ògún gbá, má máa fi búra. Nínú Islam, nǹkan mẹ́ta la máa fi ń búra, and hurufu dẹ̀ ni. Kódà àwọn àfáà ọ̀pọ̀lọpọ̀ ògbà ká máa fi Kùránì búra. Gbogbo ayé àdébọ̀ kì í fi Kùránì búra. Ẹ lọ Suratu Nur. Ọlọ́ba ní ẹni tó bá níyàwó ṣe ṣìnà kò dẹ̀ rí ẹlẹ́rìí mẹ́rin kóun náà búra lẹ́ẹ̀mẹ́ta tó bá dé lẹ́ẹ̀kẹrin kó fèpè sí wọn ní kàn lo Quran. So ìgbà tí àwọn ìbò dé tó pé àwọn ti bí fi Bible búra ní ká máa fi Quran búra. So it's not written anywhere in Islamic history that you have to use Quran to swear. So they only use it in the court because they don't have any option. Go and read Suratu Nur, Quran 24, when Allah was saying whoever allege that his wife is committing adultery, you should swear 4 times. So if you don't have any witness. So ìyẹn ni a rí. Àmọ́ nínú Islam agbèlè fi ara fi mẹ́ta búra wàláì tàláì bìláì wọ́n ń pè ní hurufu kọ́sámù ara fi ta fi ń búra wàláì tàláì bìláì. So bí ó ṣe rí nìyẹn. So àwọn afáà sọ tó pọ̀ lórí ẹ̀. Ẹ má wọ́n sọ pé Ògún ń gbọ́ o,
Ògún bá Ògún tó ti kú tipẹ́tipẹ́ tó ti di ẹ̀pẹ̀. Ògún does not hear anything. Ògún is an hunter. He's an hunter at a town called Ire in Osun State and has died for longest time. Bóyá tó bá ń rákò kan ti dọ́run. So ẹ má máa fògún búra mọ́ o, kò dáa o. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní ajé ń gbọ́. Àwọn ọlọ́jà ló ti máa ń ṣe yẹn. Wọ́n ní ajé ń gbọ́. Because in Yoruba land, they have one god called gods of wealth. So they usually make sacrifice to him on Monday. That's why they call it Ọjọ́ Ajé. Náà ń pè ní Ọjọ́ Ajé nílẹ̀ Yorùbá. Òòṣà náà ló ń jájé o. Òòṣà ló ń jájé. You are a Muslim, never swear with Ajé. Ajé is one of deity in Yoruba land, and they believe that it's one that's going to be a lot of wealth and prosperity into their buying and selling. Odi méjì, ẹ má fògùn búra, ẹ má fi Ajé búra. They wà ní ọjà, particularly the businessman, the seller, the traders. When Ajé ata o, Ajé ata o. No. That with the God of wealth, we are going to make sales. Do not swear with Ajé. Ajé is a deity, and the pronouncement of La ilaha illallah, that is, there is no deity worthy of worship except Allah. That's why you do not swear with God of wealth. That is Ajé. Ẹ má fàjé búra o, ẹ̀ṣẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ tí bóyá náà ju ọjà àbọ̀jà wa kan sọnù àbówó sọnù ní Ajé àdì o, Ajé àdì. So wọ́n yẹn ní fásitì Ajé ẹ̀ náà ni. So God of wealth is going to cover the loss. No. Go Allah, cover my losses. Oh Allah, provide for me where I expect and where I do not expect. Allahumma urzuqni min haythu la ahtasib wa min haythu la ahtasib. So ẹ fi Ajé lẹ̀ kó máa bá wọn kèfèrí gbé. Mùsùlùmí ni wọ́. So Ajé kọ́ ló ń jẹ́ kó ta o. Àwọn Bill Gates kò máa jẹ́ náà. Bill Gates òyìnbó ní Microsoft kò máa jẹ́ rárá, kò máa jẹ́. Bóyá tó bá lọ mọ̀ John Gutenberg tó ṣe printing machine kò máa jẹ́. Ṣé kí wọ́n ká fún ẹ? William Wilburite tí wọ́n kọ́ ṣe aeroplane wọn máa jẹ́. Alexander Graham Bell tó ṣe phone ó pọ̀ gan o. Ajé ò tiẹ̀ kú ò nílẹ̀ Yorùbá. Only Southwest know Ajé. So forget about Ajé. Ajé is one of the deity in Yoruba land. I'm being a question. Tó dà sí ká máa ṣe question and answer lẹ́ni. Ẹlẹ́ẹ̀karùn-ún ń bẹ ọ̀rọ̀ tí ò dáa ni. Ọlọ́run má gbàgbé mi o. Làtàṣà ọlọ́ba kì í gbàgbé ẹnìkan. Ọlọ́run bá lóhun ọlọ́ba tí kì í gbàgbé ni. So mama sọ that, oh Allah, do not forget me. God, Allah remember all his servants, all his creation. Gbogbo àlọ́ rántí ẹ̀rí ó ní wàá mọ nǹkan ó ní gbogbo tẹ́ ń béèrè ni mò ń fún yín wàá yín tá òdo ní ìmọ̀tàlá látòsíra gbogbo wa béèrè owó kò tí ì fún ẹ ó yẹ kó tó bá fún ẹ lóòyìn máa padà di kùndàrú ni owó náà ní kárú náà béèrè tó padà sọnù so tí ò bá tí ì fún ẹ kò fẹ́ fún ẹ ni sọ ẹ máa sọ pé Ọlọ́run bá má gbàgbé mi Ọlọ́run bá gbàgbé ẹni kankan tẹ́lẹ̀ náà ẹlẹ́dàá má sùn ẹlẹ́dàá má sùn that is my creator do not sleep Muslim ayatal kursiu latahusu sinatun walanom Allah does not slumber nor sleep overtakes Allah so ewo ni ẹlẹ́dàá máa sùn nígbà tó jọ máa búbú àbí àwọn ọmọ oníkan ọ̀dọ́tọ̀ wọn ní kékeré máa sùn ojú ọ̀gá òtẹ́yìn o Allah does not slumber nor does he sleep so má sọ bẹ́ẹ̀ mọ́ o kò dáa má sọ bẹ́ẹ̀ mọ́ kò dáa ẹlẹ́dàá máa sùn ẹlẹ́dàá mi máa gbà bọ̀dẹ̀ ọlọ́ṣàánú o ẹlẹ́dàá mi máa gbà bọ̀dẹ̀ that is my creator do not betray me do not betray me ẹgbẹ́ fọ́ọ̀nì gan lẹ́ni bó lọ́lọ́ba ṣe máa gbà bọ̀dẹ̀ ẹlẹ́dàá ọlọ́run kan lẹ́lẹ́dàá that word creator nobody has ever challenged or attribute that names unto him or herself Jésù òpèrè rẹ̀ ní creator rí ní anywhere Ànábì òpèrè rẹ̀ ní creator none of the prophets call themselves creator Allah is the only creator and the originator they call him Fatiri. Fatiri means the originator of both heaven and the earth and whatever that is between heaven and the earth so àwọn ọ̀rọ̀ yìí ó burú ní ìparí ẹ̀ ní Ọlọ́run agbàkóso lọ́wọ́ ta ni that Allah will take control where was that control was before so these are the words that we mistakenly pronounce and it's very very a grave sin in Islam please don't not say it so àwọn tó bá fẹ́ béèrè ẹ lè pè wá ìpè ti pọ̀ o tó ó yá ẹni tó bá fẹ́ béèrè ẹ béèrè a máa dá yín lóhùn àwọn nǹkan tí a sọ lénìí ó náà nìyẹn
àkọ́kọ́ ẹ má fi Ògún búra o, do not swear with God of iron. Ẹlẹ́ẹ̀kejì ẹ má fi ajé ẹ má fi búra, do not swear with God of wealth. Ẹlẹ́ẹ̀kẹta ẹ má sọ pé ajé á tà, ẹ sọ pé Ọlọ́run á sọ dowó àwọn abáwa rà o, owó rẹ̀ là á pa o, ṣe ti gbọ́ báyẹn, owó rẹ̀ là á pa o, Ọlọ́run á sọ dowó àwọn ajére ajé yẹn ẹ̀fàjẹ́lẹ̀ kó máa bá tiẹ̀ lọ́nu sàárè. So bákan náà tẹ bá tí nǹkan bá ṣẹlẹ̀ ajé á di ò lè dín nǹkan kan torí kò ní kò ọ̀rọ̀ ara ẹ̀gbọ́n kò ráàyè dín. So Ọlọ́run bá mi dá àdápadà dáadáa. So àwọn kan tí a gbọ́dọ̀ máa sọ nìyẹn. Ọlọ́run bá ọ̀dẹ̀ lè gbàgbé ẹ̀ torí òun ló dá ẹ̀. Ọ̀ní kí fàkífàtà káfò gbọ́dọ̀ tó fi ń pààyà òṣì wàhálà ọ̀hárò rọ̀ sí kọ́lọ́mọdé máa ń pèsè fún èèyàn. Ó ló pèsè fún ẹyẹ wàlúkútà fìlìbàr àti ẹja nínú omi. Allah provide for the birds and the fish in the ocean. Why should he forget you? So kò lè gbàgbé ẹ̀ rárá. So wọ́n ní pé kó máa ṣàṣkár kó máa rántí Ọlọ́run ní kí ni o bukuratan wà sí ìlà tàbí kẹ́ ra tíràkì ẹ má yẹ káwọn afá gbà yín gbogbo bùkátà yín ló wà nítorí àìsàn muslim yẹn gbogbo bùkátà gbogbo tẹ fẹ́ béèrè àdúrà àpọ́njú àdúrà àrọ́mọbí àdúrà gbèsè àdúrà kìnnìkan gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So ẹ máa ṣàdúrà Ọlọ́run náà nífẹ̀ẹ́ sí ẹni tó máa ń ṣe àdúrà. Bákan náà ẹlẹ́dàá mi máa gbàbọ̀dé yẹn tiẹ̀ burú àbọ̀dé báwo Ọlọ́run máa gbàbọ̀dé máa fẹ́ tẹ̀ ẹ́. So ìyẹn náà ò dáa àmọ́ tó afẹ́ gba kọ́ àwọn èèyàn tí ì pè wọlé o. Bákan náà ìwọ́n tó kù bẹ́ ẹlẹ́dàá máa sùn amúgbóló máa sábà sọ yẹn ìwé yẹn máa ti mú gbórí ẹ̀ ò pín mọ́ ẹlẹ́dàá máa sùn ìbò ló sùn lọ. So àwọn ọ̀rọ̀ yìí pọ̀. Bákan náà ni ikú dóró ikú ò dóró rárá. Ikú is a striker that always score goals. Lọ́sọ̀ báyìí ní kópa ló máa ń pa inú Quran ó ní wà man kana nafsin anta muta illa bi iznillah kitaban muajjala kò tọ́ fún ẹ̀mí kan kó tọ́ ikú wò àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. So whoever that dies Allah knows about it. Kódà bí kò ní mọ̀nsọ́wọ́dà kọ́tìl àbọ̀tà mọ̀kútùl ká ní apààyàn ṣe sùúrù ni ẹni tó pa yẹn kò ṣe kí ni ọjọ́ tó máa kú nìyẹn. Kódà mo ń fi agbègbè mo fi ń dúpẹ́ fún Ọlọ́run bá àwọn kan ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí ọmọ rẹ̀ pẹ̀lẹ́ tó jọ ń gbélé ní laspotec kó tó dé láti school ó bá òkú ọmọ yẹn ń lé. So alhamdulilayi àwọn òbí yẹn láwọn ò ṣe ẹjọ́ láti jọ Tuesday láti ń pààrà pàǹtí láti ṣàwárí ọmọ yẹn sí ní àná. So afa kò yí ṣe àdúrà fún Buniamin Adédìméjì Amsat ọmọ tí ó ṣaláìsí nìyẹn kọ́nà kó bá rọ àwọn òbí ẹ̀ lójú ọ̀rí ó ṣe bẹ̀rẹ̀ fọ́ sí akọ́dà 4 months lóyìn lò. So Ọlọ́run bá ló mọ tó pamọ́ kọ́ọ̀tù náà ló pa ni ẹnìkan náà ni. So Ọlọ́run bá ṣe kíni kó wá táṣìírí onítàn láláìpẹ́ láì jìnnà kó dẹ̀ bá rọ àwọn fámìlì Buniamin Adédèjì Amsat kó bá rọ wọn ní ojú Ọlọ́run bá ní da oníkàkọ́ aláàmọ́ àkóbá àdábá tí ó ṣe tiwa kò ní kàn wá. tó àwọn èèyàn tí pè wọlé bí i network ló dẹ̀ fà á lẹ́ẹ̀kan sí 080-233-64653 ẹ ká lọ sílé agbára kẹbà polówó umura àti ajiwa tábàdé a ní nǹkan pàtàkì tá a fẹ́ tọrọ lọ́wọ́ yín bismillah. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Asalaamu alaikum gbogbo Mùsùlùmí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálí bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà ẹkú tìmọ̀tiwa níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ lọ́yẹ lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣọ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀ ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà mélòó la fẹ́ kàlẹ́ yà dípèlé ẹ wá gbọ́ o umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10 ẹ̀yà lọ fún kọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Komorudin Ajala sórí 080-2336-4653 ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn ń bá lọ. أشهد أن لا إله إلا الله وأشهد
ashhadu anna muhammadan rasulullah. asalaamu alaikum gbogbo mùsùlùmí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálí bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà ẹkú tìmọ̀tiwa níléeṣẹ́ hajj masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ lọ́yẹ lóòrèkóòrè siara ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀ ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà mélòó la fẹ́ kàlẹ́ yà dípèlé ẹ wá gbọ́ o umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10 ẹ̀yà lọ fún kọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Komorudin Ajala sórí 08023364653 ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn ń bá lọ. náà alhamdulilayi rabbil alamin aṣíwájú wa anabi wa Muhammad ó ní ẹ̀kẹ́ àwọn ará ayé kí àwọn ará sánmọ̀ náà lè bá kẹ́ ẹ̀yin ó dẹ̀ ní ó ní yàdù ọ̀la mi fẹ́ẹ́ yàdù sọ́fúnla àwọn nǹkan tá a lè mú wa ó pọ̀ a fún ọmọ wa yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrazak àbí Juma ọmọ tí ẹ̀ ń wò yìí tẹ́yìn náà bá ti rí ẹni pé ó nídìí àlàáfíà tó pọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ohun tí ó kàn ní pé ó ní kidney problem so ọ̀sẹ̀ẹ̀sẹ̀ wọn ò dẹ̀nà rárá wọn ná almost 51,000 kan tó lè ṣe transplant ó ti wá dé final stage dialysis tó ṣe ni wọ́n fi hàn wá yẹn so ó ti wá dé final stage ó wá nídìí almost 12 million òun náà sọ̀rọ̀ màmá yìí náà sọ̀rọ̀. Our brother Abdulrazak Juma is being diagnosed of having kidney problem. So he need kidney transplant. And the total money needed is 12 million. They usually spend 51,000 every month for dialysis. So now, every week. No one dialysis here. Orúkọ tó lè sọ̀rọ̀ díẹ̀. Ó yá sọ. Orúkọ mi ni Jimoh Abdulrazak láti ìlú Ìgbótakó Ondo State. Ìgbótakó Ondo. Ondo Òkìtìpá local government. Ẹ jọ̀ọ́ mo ní ìdìmọ̀lọ́wọ́ yín mo ní kidney problem àti school mo wà final year ìṣẹ́jú 2 mechanical engineering. So ẹ jọ̀ọ́ mo ní ìdìmọ̀lọ́wọ́ yín mo ní kidney problem. Ẹ bá dẹ̀ lè ràn mí lọ́wọ́ inú mi máa dùn mo máa wá dúpẹ́ nínú lórí ètò yìí. So it's a student of Federal Polytechnic on Igbotako, Ado Ekiti. It's the final year before he has this problem with his kidney. So automatically, he really needs your assistance. The money is not too much. If you have any donors or philanthropy that you can help us contact, that's the account number. The name is Jimoh Abdulrazak Olushola, and the bank is Polaris. So, and the number of the account, you can see it clearly on your screen. The number is 2060604681 2020604681. Mama, ẹni bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kọ́lọ̀ kó fàánú yín sí wọn lọ́kàn. ẹ jọ̀ọ́ ọmọ Nàìjíríà mo bẹ̀ ọkùnrin mo bẹ̀ obìnrin o wọ́n ṣàánú ọmọ mi yìí o Jimoh Abdulrazak Jimoh wọn náà yá ló wà ìjọ káàdógún tí bàbá ẹ kú ni sickness yẹn bẹ̀rẹ̀ láti school o kọ́ ràn mí lọ́wọ́ o kọ́ ṣàánú mi o kọ́ lọ́ọ́ ràn gbogbo Nàìjíríà lọ́wọ́ o kọ́ bá mi ṣe transport ọmọ mi yìí o ẹ ṣàánú mi ò ní jẹ́ yọkan yìí o ẹ jọ̀ọ́ gbogbo Nàìjíríà ẹ bá mi ràn mí lọ́wọ́ o ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ máa ń ná more than ẹ̀mẹ́ta la máa ń ṣe dialysis tẹ́lẹ̀ lọ́sẹ̀ àdẹ́sí ẹ̀kọ̀ọ̀kan ní 50-70 àdẹ́sí lẹ́ẹ̀mẹ́ta báyìí mo ti táyà mo wá ké pe gbogbo ọmọ Nàìjíríà Ọlọ́run á ràn yín lọ́wọ́ kẹ́ran ọmọ mi lọ́wọ́ o kàn ràn mí lọ́wọ́ mi ò lọ́kọ o òpó ni mí o ẹ ṣàánú mi. You can verify at University of Medical Science University of Medical Science Ondo State Teaching Hospital University of Medical Science Teaching Hospital Ondo State. His consultant Dr. O.E. Ali. Dr. O.E. Ali, so you can call him. So your number in 070 30 86 86 87 87 99 lẹ́ẹ̀kan sí 070 30 86 87 87 99. 99. Mama ṣé ẹ náà ní fóònù?
ẹ mọ níbọ̀tẹ̀ bóyá ó mọ. ó dà ọmọ lórí so ẹ bá ti pe nọ́mbà èmi náà máa kọ nọ́mbà yẹn lẹ̀ tẹ́ bá ti pè mí màá fún yín ní nọ́mbà wọn àmọ́ ètò ìpàtàkì náà ni pé ẹ bá wa fi owó sí ẹ lè sọ fáwọn èèyàn tó wà nílùú òyìnbó náà nílùú òkèèrè you can just contact your relatives your friends your group your association your societies are abroad to kindly help and donate generously to the account of Jimoh Abdulrasaq Olushola Polaris Bank 2020604681 the brother is your brother inamal mu'minina ikhwa ẹ̀yin ẹgbẹ́ ńláńlá ẹ̀yin ẹgbẹ́ aláàánú ẹ̀yin tọ́nà bá bùkún kò sí tó kéré o kò sí tó pọ̀ jù ẹ̀jọ̀ nítorí tọ́lọ́ ẹ bá ran ọmọdé yìí lọ́wọ́ ọlọ́run oníkàlùkù wa àní fi àárẹ̀ àní fi dògbà àá sọ pé asálàlá azim Rabbul Arshil Karim an yashfiyaka asálàlá azim Rabbul Arshil Karim an yashfiyaka àbí ọlọ́ọ̀ba aláàánú jùlọ olórí ọ̀fẹ́ kó bá fún ẹ ní àlàáfíà alámọ̀tà sálám wàmínkà sálám tabarakta rabbana wa ta'alaita ya asal jalal ikram wa ayyuba isnada rabbal mathani yadurru wa anta arhamur rahimin fastajabna lahu fakashafna ma bi min duri wa atayna alahu wa mithla ma rahmata midina wa zikra lil abidin ẹ lè pè mí lórí 080-233-64653 so máa fún yín ní àdírẹ́sì àti account number yẹn ẹnìkan tẹ̀sí ìbéèrè tiẹ̀ ó lóun kọ́ sim láti Ìkọ̀tún ìbéèrè ní ká máa fi ọlá ànábì tọrọ àpẹẹrẹ ọlá ànábì fún mi lówó kí n lè rí ṣe lọ́dọ̀ àwọn àáfàá wọ́n gbà pé ọlọ́run nìkan ló ní ọlá àmọ́ àmọ́ ń ṣe àdúrà tí ànábì náà ṣe pé ọlọ́run ṣe báyìí fún mi gẹ́gẹ́ bó ṣe ṣe fún lágbájá ẹgbẹ́ àti ànábì máa ṣe àdúrà táǹpé sọ̀rọ̀ àti Ibrahim àkóso pọ́lá ànábì Ibrahim ó ní kàmọ́ sọ̀ láìta kàmọ́ bàrákítà bó ṣe ṣe àlàáfíà fún Ibrahim bó ṣe ṣàlùbáríkà fún ànábì Ibrahim so bá àwọn akọ́ṣẹ́wá kọ́ wa ní ẹ̀kọ́ ní ọlọ́ba nìkan ló ní mólẹ́kò so àmọ́ yẹn kò fa wàhálà so ọlọ́run ó ti kọ́ aládùn àbáṣe máa ń ṣe ya Allah ya Razak uruzukoni ya Salam selimuni ya Latif olùtúfuni gbogbo orúkọ ọlọ́run bá yẹn ó ní ẹ fi pè mí fàdí ọ̀hún bí ẹ fi pè mí ọlọ́run bá àmọ́ ẹ bá ń pè ya Allah ya Allah sọ tẹ́ ẹ fẹ́ kó ṣe lọ́mọdékẹ́ wá sọ orúkọ yẹn di àdúrà so ó yàtọ̀ sí oníwàdúró irọ́ nìyẹn kò tún jẹ́ wàdúró yàásín òbẹ́ǹtẹ̀ ni òbẹ́ǹtẹ̀ kò sínú ìwé kankan yàásín yá àti sin ló ń wí yẹn so alifábẹ́ẹ̀tì lásán náà pé ab àbí on ó yà wèrè ni kí ni yẹn fẹ́ kí on ṣe so it's not part of the dua yàásín 50,000 yóò máa fojú kódà kó ka 50 billion you just make exercise in fertility any prayer not being recorded in the Quran, not the Hadith, it's not being responded to by Almighty Allah. Because Allah has taught the Prophet ﷺ how to pray, when to pray, where to pray unto Him. If it has been Shadua, Pàṣẹ gbọ́dọ̀ Shadua, Ìgbò ní àṣẹ, gbogbo ẹ̀rọ ti kọ́ ànàbẹ̀wà Muhammad. So wàdúwé, àjàntì èlé ni, kí ló ń pè ní wàdúwé? Ìyálẹ̀ta. Kí ló ń jẹ́ ìyálẹ̀ta ní Gẹ̀ẹ́sì náà? Kí ló ń pè yẹn? After morning, look at the morning, afternoon. What do you mean afternoon? Waduha. Allah swear by that time, not use it for a prayer. So adua láàrin nínú Quran, adua láàrin nínú hadith Ànábì wa Muhammad. So ẹ lè fi orúkọ Ọlọ́run bá ṣe adua. Àmọ́lá ànábì ẹ fi ànábì rẹ pẹ̀lú ọlá àti ẹ̀ ó máa ló ń kẹ́. Àwọn sàábé gbọ́n jù wá lọ, wọ́n fi ọlá ànábì wọn fi ṣe kíni wọn fi ṣe àdúrà lẹ́ẹ̀kan sí ẹ bá wa ran ọmọ ìyá wa lọ́wọ́ Abdulrasaq ẹ bá ràn lọ́wọ́ nítorí tọ́lọ́run Jimoh Olúṣọlá Polaris Bank ní báǹkì tí afẹ́kẹ́ bá fowó sí 2020604681 wọ́n ṣe wáyé igbó takuná ti wá ní Ondo wọ́n tún padà lọ báyìí ní ẹ̀rí màmá ọlọ́àjẹ́ jèrè ọmọ ọ ọlọ́àjẹ́ jèrè ó kéré ní sí ọlọ́wọ́ sáré kalẹ̀ lẹ́yìn sí ọ yóò fún lálàáfíà yóò bá aṣọ ìdílé gbogbo àwọn ọmọ ìlú gbótako gbogbo àwọn ọmọ Ondo state gbogbo ọmọ Nàìjíríà ọmọ wa rèé o ẹ bá ràn lọ́wọ́ eléyìí tá a bá ṣe náà ní wọ́n jẹ́ sàrákàtù járíà tó bá lálàáfíà àná lálàáfíà yẹn ká ní ìjọba wọn ní kò ní wọn gbé lọ sí India láti lọ ṣe fún àmọ́ kò sí transplant kankan nínú Nàìjíríà yìí àti ẹ̀ tí ì rí dọ́nà tá ló fẹ́ fi kíní ìtẹ̀lẹ̀ nígbà fẹ́ ṣe kíní afẹ́ ṣe transplant fún mẹ́tàlá continue to be our own supporter in everything. pàṣẹ máa ń dúpẹ́ Alhaji Sharafa Salman Abdulaziz Adigun àti mama wa láti àkáǹtì àjọ káàdì bàbá ni wọ́n ní ètò tèmi
wọ́n ṣe nírántí ọkọ wọn Abdulaziz Deli Ani baba ọ̀sẹ̀ àkọ́kọ́ alájà rúkàtà pé kẹ́kà sálí màmá orí òní tẹ̀rùn òníwọ̀n ìlàlẹ̀ mọ́mí inshallah ọ̀sẹ̀ kejì alájà Abdulyakin Ọláwálé Bákàrẹ̀ bàbá àdínní wa ní gbogbo ìtọ́ta bàbá mi dáadáa ojú òní tì í ọ̀sẹ̀ kẹta lélẹ̀ Sharafa Salman Aziz Adigun àti Tawakaltu àjẹká ní bàbá lórúkọ ọkọ wọn Deli Abdulaziz Ani ọ̀sẹ̀ tó máa tẹ̀lé Malu Petroleum àti KD Bakery àwọn ni wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò náà ó yẹ kọ́sẹ̀ kan tá a ti rí sponsor you can always sell your widow's mite to the program Keystone Medical Venture Keystone Medical Venture 10 in 4 places 19658. Today this is the end of the program. Inshallah we are coming back next week to continue our advice, exhortation and admonition. Lágbà Ọlọ́run àwọn náà la máa wá ẹ̀nà àlàjá kìíní la máa bá Dr. Murtala Gbadé Kábúsàrí Alujaj mo dúpẹ́ fún yín fún tẹ contribute ní gbèsè ayé mi subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o.